Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó jẹ́ kó ṣe ojú ẹ̀mí mi láàyè àti ní àlàáfíà. Pàápàá jùlọ kò jẹ́ kí àwọn ẹlẹ́yìn kò jẹ́ kí wọ́n síwájú. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìmọ̀ èṣù gbogbo ìpinnu rẹ̀ ó sọ di asán, torí ó dé àwọn àsìkò kan mo pé wẹ́ Ọlọ́run ṣe bí ọba ó ń bẹ láàyè síbẹ̀. So kò sí ìdí kankan fún mi láti jáyà. Mo sá mọ̀ pé ọjọ́ náà máa pé Ọlọ́run dẹ̀ máa gba gbogbo ògo. Ó tó àwọn àsìkò kan tó pé mo ní pé láti pe dáàdì wọ́n fóònù pé ìkó ta máa tún gbọ́ ta tún gbọ́ ta tún gbọ́. Dáàdì ní pé wá ìwọ́ tó ti wà ní inú ìjọ wòlíì, kí ló ṣe láti máa jáyà? Mọ́kàn kúrò ńbẹ̀, mo gbójú àwa sọ́dọ̀ dáàdì, wọ́n pray fún wa. So Ọlọ́run gba gbogbo ògo. Ní kúkúrú ó ṣe gbogbo ẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ó pa gbogbo ewu mọ́nójú ọ̀nà, ní àlọ, ní àbọ̀. Even àwa gafara wa gan tún ń pera wa lérè pé so Ọlọ́run dára sí wa tó báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ṣe bí ọba. Ẹ ṣé púpọ̀ o. Olúwa túbọ̀ máa fún yín ní agbára. Àmì ìrorò orí yín kò ní gbẹ. Gbogbo àwọn pastors, àwọn elders, deacons, all choirs àti members, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Irú orere báyìí la máa rí bára wa ṣe lórúkọ Jésù. Mami ẹ̀kọ́ kẹwa. Ọlọ́run bí bèèjì olúwa bá fẹ́. Ilẹ̀ ìyàwó abíbèjì olúwa ti fẹ́. Olúwa ti fẹ́ ni. Ìdí tí ọpẹ́ mi tó fi jẹ́ àkànṣe ọpẹ́, February ni mo ti wá síbí ìgbẹ̀yìn. Ọ̀tọ̀ ní tèmi tí mo bá wá kí tọmọ mi tó wà lé ọkọ tó yọjú. Olóògbé mi wá síbàdàn torí àwọn èèyàn máa ń pè mí ní ìyá Ìlọrin. Solúṣàn náà mo wá lọ ṣùgbọ́n Ọlọ́run ò ṣe níbẹ̀. Àfìgbà tí tá a bá fẹ́ gbọ́ prógráàmù yìí, èèyàn ò ṣẹ̀ṣẹ̀ wá sí local government tí pátí jí kó tó gbọ́. Ibẹ̀ ni mo ti gbọ́, mo wá torí ẹ̀ wá síbàdàn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣàánú mi. Ọmọ mi tí ó wá bá mi, àkọ́bí mi obìnrin, ó ní wọ́n ní kò sì lé ọmọ nínú òun mọ́. Mo bá tẹ̀lé lọ sọ́spítù, wọ́n ní kò lè bímọ. Kí ló dé? Ta lọ já ilé ọmọ kúrò ńbẹ̀? Wọ́n ní kò lè bímọ. Mo ní kò burú. Mo níbi tí mo ṣẹ̀ṣẹ̀ lọ yìí, mo ní wọn náà jẹ́ kí n mú ọdẹ bẹ̀. Ṣùgbọ́n bí mo ṣe wá kúrò ńbí jọ náà, mo pàdé àwọn èèyàn wa kan tá a jọ wà lọ́jọ́. Torí bí mo ṣe dúró yìí, ọ̀pọ̀ èèyàn mọ̀ mi gan. Mi ò kì í ṣe ní fíìmù, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ mi. Àwọn tí mo wá pàdé wá sọ fún mi pé Ọlọ́run pe bàbá yìí kì í ṣe àbámọ́dá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bá bẹ́ẹ̀. Torí pé èèyàn kirikiri mo try. Ní Tógùn, mo máa kiri káàti ṣọ́ọ̀ṣì náà ni pé Kọ́lọ́run ó ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo bá àánú pàdé níbi báyìí. Ọmọ yẹn padà lóyún torí mo mú wá bá dádì. Dádì ní kí ló dé tí ò lè lóyún? Wọ́n ní yóò lóyún, Ọlọ́run ó ṣe. Ní ẹ bá ní kó gba òróró yìí, bá a ṣe bọ́ta lọmọ mi ní òróró. Gbogbo tó ń lò ṣe kó ti jelé ìlọ ni. Mo ní jẹ́ lọ lò ó. Ọlọ́run ó ṣe ń tó wá fún ọ. Ṣùgbọ́n oṣù náà kò mú jẹ. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn. Ọlọ́run ṣe kí ọba o. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn. Ọlọ́run ló ń sábà o. Bẹ́ẹ̀ tí máa ń ṣe nìyẹn. Ẹ tún ti ṣe yí o, àmọ́ pẹ́ wa. Níjọ́ tó wá di pé ọmọ yẹn fẹ́ bímọ, ọkọ ẹ̀ wá pè mí. Ọmọ yẹn tiẹ̀ wá bá mi torí tiẹ̀ ni ò jẹ́ padà sí Kwara mọ́. Mo ní kó bímọ lójú mi. Ó di pé ọmọ yẹn ní láti bí ìjọ márùn-ún. Ara ń ṣe wọn ọmọ òwá o. Mo ní kí tó ní ìtumọ̀ eléyìí. Mo ní kó wá bá dájì. Ó lóun ò bá wọn, ó lóun bá àwọn ọmọ mi. Mo ní kó ra omi ẹ̀rí. Mo ní ìyanu ò ṣẹlẹ̀. Ó ra omi yẹn.
nbo wa dijo to ma bi bi ma gangan o je sunday kerin loni bi a se gbe de hospital doctor ba ni ati ile omo ato ma ni ajo nbo mo ni lai lai mo lọlọrun se bi obo so be olorun ti so fe mi pe mi o ni foju sunkun omo mo ni rara o mo ba pe daddy mo number won lo mo ta message si won won da pada won ni were la gbo ah mo ni mo fe ki babo soro ma wa sare di hospital doctor ba ni operation ni ka lo wa 150 wa mo wa bota ni oru bi ago kan mo wa so fọlọ mo ni to be pe looto o ba pe baba yi omo yi o gbodo fo be bi mo o were ni kin gbo ko rure ko so re gbogbo eyan se testimony lori radio won se ninu church o ye ka ri temi na o jade sugbon gba ti doctor lo mi ma n to lamu tori be mo wa loru ko to de omo ti bole ekeji omo bole se bi oba mi gboro titi o ri gboro haleluya toko ti awe kunle bibeli so ninu oro re pe ki igbeyawo ki o ni ola omo n be ninu ola owó dẹ̀ ń bẹ̀ ń bẹ̀ lórúkọ jésù méjèèjì yìí kò ní sọ̀rọ̀ fún yín ìwé emma sirituri ó ti sọ pé bí kò ṣe pé ènìyàn méjì rẹ wọn lè ní pọ̀ lórúkọ jésù ẹ̀mí rẹ pọ̀ lórúkọ jésù ọlọ́run bàbá ṣe bí ọba ó fi díìkì yín bẹ́ẹ̀ ṣùkà lórúkọ jésù kò ní jẹ́ tiyín ẹ ti ṣe ilé lórúkọ jésù ìbejì bẹta ìbẹrin ìbárun ìbẹfa ìbejì ìbẹjọ ìbẹfa lórúkọ jésù ọ̀rọ̀ fi ta yín lọ́rẹ́ màmá mo gbàdúrà fún yín ọmọ náà ní dòkú ọlọ́run bàbá ṣe bí ọba lórúkọ jésù yóò wò láwòye mo gbàdúrà fún yín níwọ̀n ìgbà tí ẹ ń rí ọmọ ọmọ yín lórúkọ jésù ẹ̀yin náà ní dòkú nígbà tí ẹ bá ń jẹun ọmọ ẹ̀mí jẹ nínú àṣà ẹ̀mí jẹ nínú ìsàrè kórìbẹ̀ kó ṣe bẹ́ẹ̀ ẹ̀dùn ẹ lọ ṣe bí ọba ní orúkọ jésù kìí ṣàgbára wa.